sùn láíláí ni. Ọba mi alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn mo kí ọ. Adùn èdè mo tún ti gbéra tán, ìlú Ìbàdàn ni mo tún lọ jàre lọ́dọ̀ àpèkẹ́ tèmi. Ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé, owó mama Akram. Aya wọn ní Lọrin Àfọ̀njá, the cream behind the labuse beauty. Ọmọ Alájà Fátímà, màámi tó dúró re. Aláṣẹ atolùdarí iléeṣẹ́ Ọpáyẹmí Food Supply. Màámi ó jèrè ọmọdọjú aláni. Okú àṣeyẹ òní, Ọpáyẹmí mo kí ọ, Aya Alábí. Aláṣẹ atolùdarí iléeṣẹ́ B-Way Services, Importer and Exporter. Aya bàbá olówó mo kí ọ kú oríire tọdún yìí. Ọdún ló fi mọ yín dúnlọ́gbọ̀n náà nínú owó àtàlàáfíà lẹ̀mí ó ti bọ́. Kò ní bọ́ lórí ìdùbúlé àìsàn, bẹ́ẹ̀ ni ò ní bọ́ nínú sàré, nínú ìlera ni ó ti bọ́ ológun Ọlọ́run. Àárín ìwọ àtàlàbí ò ní dẹ̀rù, ẹ pẹ́ fúnra yín bí pápá ṣe ń pẹ́ ni. Gbogbo ohun tó ń ṣe ti ń wù àlàbí, Elédùà ò ní gbà lọ́wọ́ rẹ, ò ní ṣìwà wù. Obìnrin àjèjì ò ní ṣèyá fọ́mọ rẹ, ayé ò ní lé ọkú oúnjẹ ẹrù rẹ lógún Ọlọ́run. Mo kí ọ jàre, ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn fúnra ẹ. Ọmọ àjàgbéjà kara ń fi kara ń fọ́rin mu. Wọ́n ní jàna bàbá yìí fi ń ṣòro nínú bàbá tó bí ń lọ́mọ. Àwọn la gbọ́ sásá ogun mọ́sà, àwọn la gbọ́ yàyẹ ogun mọ́yà. Wọ́n ní ìran bàbá yìí bá ní ìṣọ̀rẹ́ ìmúni lọ sójú ogun. Ìbáwọn náà ná ja gbogbo aládùúgbò gbogbo lógun lọ́jọ́ sí. Ọkọ Yẹmí, wọ́n lómi àṣejìrẹ́ lómi ẹ̀fù mú buwẹ̀ nínú bàbá tí. Wọ́n sì lẹ́dàá kan ò lè wà kó mọ́ lárùn kan lára ń bí já gbóró lárùn Ìbàdàn. Àpẹ́kẹ́ bàbá àwọn ọmọ rẹ di ọní iyọ̀ tí. Àwọn ọlọmọ wọn ní Lọrin Àfọ̀njá, ẹnu dùnjiyọ̀. Ọmọ akẹ́wù gbẹrú, ọmọ ṣàdúrà gbọrẹ. Àdúrà náà fi gbọrẹ nílé àwọn olówó orí tiẹ̀. Bẹ́ẹ̀ náà sì fi kálàmù dámọ́ lẹ́kùn àrí ṣe kọ́ńdúkọ́ńdú. Olówó orí rẹ lọmọ òpó kọrọbítí kọrọbítí, òun lọmọ òpó kọrọbítí kọrọbítí. Wọ́n lọ́pọ̀ tí ò bá gbọ́rọ̀ ṣe náà fi pọ̀ tí nílé tiwọn. Ọtí tí ò bá wá gbọ́rọ̀ ṣe náà fọ́mọ lílé mú ni. Ọmọ lílé tí ò bá tún wá gbọ́rọ̀ ṣe náà kọjú rẹ̀ sógun nílé bàbá tó bí ọlọ́mọ. Àpẹ́kẹ́ ó ti ṣe tọdún iná, tẹ́lẹ̀kàn ló kú ojàre, àìmọye ọdún ló ṣe lógún Ọlọ́run. Mọ́mísí Akram, Adùn èdè làwọn tèmi ń pè mí. Aláṣẹ atolùdarí iléeṣẹ́ Amap Entertainment Concept. Ṣé ni kó o mọ fáwọn èèyàn lẹ́rọ ìbánisọ̀rọ̀ wa kán mọ gbé bẹ́ẹ̀dẹ̀ pàkéjì wọn bọ̀ níléeṣẹ́ wa. Bó sì dálága àdúrà àtijọ́kọ ni gbogbo ẹ̀ là ń ṣe. Happy birthday láti Ifeat Ọpáyẹmí, àpèkẹ́ tèmi. Ìgbà ọdún, ọdún kan ni fún ọ lógún Ọlọ́run.